Hello viewers and welcome back to my channel. This is your girl Solid Kemi. This is a breaking news where Tope Alabi criticized Adeyinka Alaseyori's song Oniduro Mi Eseun. For me, my God is my guarantor. I don't know about Tope Alabi. Anyways, watch till the end and see the video where she criticized the song. Please, if you haven't subscribed to my channel, do so. Like, turn on notification bell, and God bless you. Iran ire gbọdọ ṣe. Ire iran gbọdọ ṣe. Àwọn òbí mi ẹbí ara pastor ojúlùmọ̀ wọn ṣá lè máa gbàdúrà kí iran ire má ṣe. Àdúrà wọn gbọdọ ṣe lórí mi. Oni dúró.
Eba trending fun. Yes, Lord. Mo gbe olugbala to ra mi pada de wa ba mi ki. Olola ninu olala. Afola shayo, afola ji. Abewa ji. Olorunko ti kito. Olola ti kiti. Ite ti kisha. Ogo to gbe nu ogo so loko di babara. Emi inu awon woli. Emi inu gbogbo eda. Ira pada isodomo ise logo onise iyanu onise iyelu owo to gba irodu leti ti idun jade leti re ori ake to po sinu omi iti idi lo fi gbe jade iwo ni lana iwo ni loni iwo ni titi ayeraye o oni lai lai ti lai lai ijoba titi lai lai ti olope awon orun soro ku olorun ofurufu fi se owo re o ojo de ojo fohun jade fun oru de oru fi mo re o ko si bi ti a ko ti gbo iro won la gbogbo aye ja oro won de opin aye o ninu re lo ti gbe pago fun orun iwo na ni oke nla ti o se shinidi wariri iwo ile ni koko wariri gbogbo aye wariri iwo omi wariri iwo eyo wariri iwo iranse olorun wariri iwo olorin why you want everybody ni waju ada ni waye Olorun tori gbogbo wa ba se ri Olorun Olorun ani Olorun wa bale Olorun Olorun ti ra iwo mori o ninu anu omu eyan wa o ma won eyan pataki wa ona mi o mu followers wa o nti mi leyin o soro ki n to wi o ja fun mi ki n to ja olugbeja mi ni gboro olugbeja mi ninu ile omo ni o dadi wo mori o igba to mo fe jade lara mi wo mori igba ti ka doctor pin iwo mori o oni duro mi nigba ti o se eyan iwo mori o oni duro mi nigba ti o so lu iyen le nikan wa so wi pe oni duro mi e se olorun e se oni duro temi olorun koja oni duro sa o koja oni duro emi na like orin yen jo ti mo fe ko bayi emi mo ni gbenu esom o koja oni duro this is not kin se te boya eyan fi so pe orin kan o da